Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Uswobi. ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله.
Ore ṣẹju marun latọdọ ọba lọla bi ahadiwa islander bi wọn ti wi
ọgbà diwọ ọgbà yìí. Àwọn náà ti sá yẹ. Adùn wa Idris. Wọ́n ti sá yẹ. Ọba lọ́la. Ọba lọ́la. Bí wọ́n bá ti rí ìfowópamọ́ àti ẹ̀tọ́ fẹ́. Adáwọ̀ wọn sáré òun ni máa jẹ́ ṣe ní ayé wò ó sí ní lórí. Sáyé òtún máa kọ́ lọ túbọ̀ máa sàgbà gbé ga. Ibu tó yá wọ́ máa bí pẹ̀lú àjọ òṣùwò máa pẹ̀lú àjẹ ìkókó lálẹ́ tọrẹ tí mò ń bára mi ní yan ni. Tọ́lá òun ni ò ní ní bàbá bí àwọn mi ọlọ́bí ló lè sọ láti mi. Bàbá bẹ̀ lọ́mọ mi ló lè rọ ọkọ mi sí wọn. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Wo swobi.